gbọ́n nílé yín Adio Adeniji alápọ̀tà abirùn olóko bàbá yín ojú ògùn ìkòyí ọ̀rọ̀gùn jà wọ́n jà kúrò ọpẹ́ àádájọ́ ní ìkòyí lè pọ́n alápọ̀tà abirùn olóko bàbá yín ojú ògùn Adio ẹ̀sọ́ ẹ̀ndísúlé ẹ̀ndísúta bàbá kọ́lápọ̀ bàbá dámilọ́lá ọpẹ́ àìsílẹ̀ èjì tó kùlẹ̀ rí mọ́nulẹ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ló fi wá jẹ́ pé akóòdẹ lè fi wọ́n máa kú fẹ́yẹ jẹ ọmọ tẹ̀tẹ̀rẹ́ orí ìrókò ní ọmọ kànáńkàná ojú ọmọ tẹ̀tẹ̀rẹ́ orí ìrókò ọmọ kànáńkàná orí oró ọmọ àkàlàmàgò tí bẹ́ẹ̀ lọ́rùn wòsè ní ọ́ Adio ìkòyí àrògùn àbẹ́ ẹ̀rọ̀gùn àrògùn tó lọ ó ní kòyí gbéra nílẹ̀ òwò dìde àròdìgbélé ó tó sùn gbé ogun jábẹ́ ẹ̀rù ọ̀tẹ̀ ọmọ ọ̀tẹ̀tẹ̀ òkè ọ̀tá Adio ẹ̀sọ́ ọmọ fún ọmọ gbọ́ ìkòyí ti níbi ìkan làrá gbé bàbá yín gbé kúta wọ́n gbé àwẹ̀ ọ̀làdòkun wọ́n gbé akímọ̀ wọn ní níjọ́sí ìkòyí ẹ̀sọ́ ọmọ gbé